Àṣàkẹ́ ni wọ́n mọ̀ pé o, Abísọ́lá Àṣàkẹ́ ni wọ́n mọ̀ pé. Àṣàkẹ́ ni wọ́n mọ̀ pé o, Abísọ́lá Àṣàkẹ́ ni wọ́n mọ̀ pé o. Bí mo bá ń pè ọ́, Ọlọ́run á ràn mí lọ́wọ́. Àṣàkẹ́ ni wọ́n mọ̀ pé o. Aya Òjó tún ti dé, Àṣàkẹ́ ni wọ́n mọ̀ pé o. Abísọ́lá Àṣàkẹ́ ni wọ́n mọ̀ pé o. Abẹ́ Àṣàkẹ́ ni wọ́n mọ̀ pé o. Abísọ́lá mi Àṣàkẹ́ ni wọ́n mọ̀ pé o. Bí mo bá ń pè ọ́, Ọlọ́run á ràn mí lọ́wọ́. Àṣàkẹ́ ni wọ́n mọ̀ pé o. Àṣàkẹ́ lọ́dún marathon mi o. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ mi o. Èyí fún jòwó mi o. Àṣàkẹ́ bí mo bá ń pè ọ́, Ọlọ́run á ràn mí lọ́wọ́. Àṣàkẹ́ ni wọ́n mọ̀ pé o. Ọlá oríkì mo tún dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́. Àníkẹ́ èsì mo bọ̀ wàràwàrà bí èjì òwúrọ̀. Mo dé pẹ́pẹ́pẹ́ bí èjì alẹ́ tó. Afẹ́fẹ́ lẹ́lẹ́ wá bá mi gbóhùn mi rògùn. Èfúùfù lẹ́lẹ́ wá bá mi gbóhùn mi rọ̀ṣọ́. Ẹyẹ ìwòkó wá bá mi gbóhùn mi rèlú London. Nítorí Abísọ́lá Àṣàkẹ́ o. Ọmọ wa lábí Aya Òjó dákun dá mi lóhùn ìwọ mò ń kó bẹ̀rẹ̀ fún. Àṣàkẹ́ màlẹ́jẹ́ Adébísí owó lábí o. Àdúdú máa dàn mí òwò. Àṣàkẹ́ ẹlẹ́yinjú ẹgẹ́gẹ́rà nílẹ̀ kò dìde. Ọlá oríkì mo tún dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́. Nítorí ẹ̀gbọ́n mi Àṣàkẹ́ dákun máa ń fiwé lọ orin wa. Happy birthday to you, Àṣàkẹ́. Abísọ́lá ilé ló bá wá kówó òde, ẹ̀yìnkùlé ló bá wá kówó dẹ̀dẹ̀. Bó bá wá ṣe yàrá ló bá wá kówó kankan lé. Mo gbé èmi aláoríkì ni mo forí kẹ́gbọ́n mi Abísọ́lá Àṣàkẹ́. Ó bá dání wẹ́lẹ̀ yé dákun mẹ́jọ fèyí sáà ṣe mọ́. Abísọ́lá ìláyà láwùrà bí Ọlọ́run ọbọ̀ oníjẹ́ kó o kánjú kú. Ó ní mo sáré ọkọ. Abísọ́lá ọmọ náà ní bó sọnù lẹ́yìn rẹ̀ lágbára Ọlọ́run ọba. Ìkònà oníkòwò oníkòkònà. Àjò tó wà. Ó bá dání wálé ayé dákun jẹ́ kó kéré ọjà wá sínú ilé. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún. Àṣàkẹ́ oyinmọ́dún tiẹ̀ nínú afárá bẹ́ẹ̀ ni ògòǹgò mọ́ tiẹ̀ láàtàn. Ejò láti mọ tiẹ̀ lápá ọjà rẹ̀. Òní ní sọjọ́ bí rẹ̀. Ó yẹ jẹ́ kí n máa lọlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó máa débi sí àwọn láàbí ọ́. Ìbàdàn nílé Olúyọ̀lé ibi olè gbèjà rẹ̀ olóhùn. Ìbàdàn Mèsì ògo. Ó máa gbọ́ sẹ́sẹ́ mọ́ sẹ́sẹ́ ẹ̀túndì ó máa gbọ́ yàyàmọ́yà. Ọmọ òkè kúlúbú tí wọ́n ti bọ̀ sábà rí igbó sùúrù tí bàbá yín ti bológun. Ìbàdàn ìlú Òjó olúkù lóye. Ìbàdàn ìlú Ọjà yóò gidi olú oníkànga àjípọn. Ìbàdàn ìlú Ìbíkúlẹ̀. Ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rìkẹ̀rì lójú ogun owó ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Sọ̀gbẹ́yẹ kẹ́niyó. Ológbòjò ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́gẹ́. Àṣàkẹ́ jẹ́ kí wẹ̀yìn rẹ̀ wò bóyá máa rí kẹ́ ológbòjò lẹ́yìn rẹ̀. Ike àbùkù kọ́ ike àbùsẹ̀ ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́gẹ́. Àṣàkẹ́ ọyá jẹ́ kẹ́wọ́ bá lò bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ilé oníkókó ńlá níṣẹ́ lé bàbá rẹ̀. Abísọ́lá Àṣàkẹ́ gbó. Ọmọ agbó má gbóhùn o. Ọmọ agbó má tí ò jẹ́ o. Ọmọ agbó orí kékèké. Ìwọ lọ máa gbóhùn gbó tán. Tí fowó sókèlè.
súnké bí ẹni súnmọ́ ọmọ yìí kẹ́mi òjò tọ́yà ṣàkẹ́kẹ́ má ṣe gbé mi fọ́yà gbòǹkẹ́yìn mi òjò tó ṣàláwẹ̀ kẹ́ má ṣe gbé mi fọ́ ṣàláwẹ̀ ike òun wá dike àmúṣẹ ìyọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́gẹ́ ọmọ ewé kẹwé ọmọ ègbò yégbò ọmọ ewé kan ni mo pè igba ló jẹ́ mi lójú ọ̀ọ́lọ́ ọmọ ogun tí ó bá jẹ́ ewé rẹ̀ ló kù kan ṣoṣo nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ wọn lábí o ẹ̀yin lọ́mọ ọ̀jẹ̀ǹgbẹ́ náà níjú o ọmọ kó bẹ́gùn lélẹ̀ àgbo ẹ̀yin lára gbòòso òkun ọmọ rírí tí mẹ́jà wọ mi òdù lálá kọ́ bú aráàlú ọ̀wọ̀n bàbá yín ní orílẹ̀ roko títí wá ń roko ó sálàgbà lúgbò omi ẹ̀yin lọ́mọ rẹ̀ pagídà sọ́gídọ̀ ọ̀tọ̀tọ̀ èèyàn ọlọ́jọ́ wọn o àrẹ ọjọ́ ò máa gbẹ́gi rúgúdú ṣe láyàbá àṣàkẹ́ o èyí tí ò sunwọ̀n nílé bàbá tó bí ọlọ́mọ ẹrú ni wọ́n gbẹ́gi òun náà fún àrẹ ọjọ́ gbígbẹ́lẹ̀ gbẹ́gẹ́ ẹrúgi ẹrú ọlọ́jẹ̀ ní òrùgì bọ̀ látòkò wálé sílé bàbá tó bí ọlọ́mọ àṣàkẹ́ ṣó mọ̀ pé òde ààrẹ ni wọ́n lùgbà jẹ́ kújẹ́ ńlá sọ pé ẹ̀ẹ́dẹ́kun ẹ̀ má ṣe lùgbà jẹ́ lójúde bàbá mi tó bí mi lọ́mọ kújẹ́ ńlá ní yàrá gbòòso òkun ọmọ rírí tí mẹ́jà wọ mi òdùlá lákòókò aráàlú ọ̀wọ̀n àṣàkẹ́ ọjọ́ òtọ́jọ́ ọjọ́ òtòṣù tẹ́rù ọlọ́jẹ̀ sọpọ́mọ ọlọ́jẹ̀ lóhùn ìwọ̀fọ̀ ọlọ́jẹ̀ sọpọ́mọ ọlọ́jẹ̀ lóhùn ọmọ bíbí ọlọ́jẹ̀ sọpọ́mọ ọlọ́jẹ̀ lóhùn wọ́n bá kẹjọ́ dòdò Aláàfin Ọ̀yọ́ ọba Bíọ́dún wọ́n bá sọ pé kẹwàá gbẹ́gi ọ̀nà láre ẹrú ọlọ́jẹ̀ gbẹ́gi ọ̀nà láre nílé bàbá tó bí ọlọ́mọ ó gbẹ́gi tá igi ọ̀hún òwúlò fún kankan wọ́n lẹ́rú ọlọ́jẹ̀ ni ó èso ọmọ bíbí ọlọ́jẹ̀ ń tì í yẹ ìwọ̀fọ̀ ọlọ́jẹ̀ ó yẹ wá gbẹ́gi ọ̀nà láre ìwọ̀fọ̀ ọlọ́jẹ̀ gbẹ́gi ọ̀nà láre mo ló gbẹ́gi ọ̀nà náà tán lójú onímú mo ní oníhùn kankan orí kábíyèsí sọ pé wọ́n fọ ọlọ́jẹ̀ ní ìwọ ọmọ bíbí ọlọ́jẹ̀ ló gbẹ́gi ọ̀nà náà já nílé bàbá tó bí ọlọ́mọ ó gbẹ́gi olójú ó gbẹ́gi onímú ó gbẹ́gi olétí ó gbẹ́gi olápọ̀ sí lẹ́sẹ̀ ó gbẹ́gi ọ̀hún tó gbẹ́yìí tó jó bí irin ó lójú ara tí wọ́n fi ń bímọ ó gbẹ́gi ọ̀hún tó gbẹ́yìí tó jọkùnrin ó ní tí wọ́n fi bóbí irin sùn ó tún lákẹ̀tẹ̀ lórí pépé wọ́n sọ pé ọmọ bíbí ọlọ́jẹ̀ ní ìwọ ẹ̀yin ló máa àrèpá gidà wá sọ gidà ọ̀tọ̀tọ̀ ènìyàn ọlọ́jẹ̀ kújẹ́ rárá gbòòso òkun ọmọ agbẹ́gi rẹ́gẹ́dẹ́ sọ òwò jẹ ẹ̀yin ló máa gbẹ́gi rẹ́gẹ́dẹ́ ṣe láyàbá ìjẹ́ òrántí ọjọ́ àwọn bàbá tẹ̀yìn tó fàyà méjì nírò gbàrògbà mo gbé tilé lóyún tó kó náà lóyún ìgbà tí tilé òbí tilé fọmọ rẹ̀ bóbìnrin ìgbà tí tó kó bí tó kó fọmọ rẹ̀ bọ́kùnrin ní bàbá yín bá gbẹ̀rù ló dàgbọ̀n ló bá fi lélẹ̀ ló gboko lọ ó gbé ilé ògbé mi má máa yá gboko bàbá mi lọ torókò ló gbé mi jùlé lọ kújẹ́ra ní yàrá gbòòso òkun làgbáyé ọmọ náà láre orí èèyàn kí nílé bàbá kó má fi lẹ́yà ẹ̀ sí ó yá járe lẹ́yà rẹ̀ ọmọ jíkínẹ́ sọ̀nà lápò ayówó làbí o àṣàkẹ́ ilé ìyá rẹ̀ ọmọ onífẹ́ àkùrẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ ẹrù jẹjẹ bá dẹ́fẹ̀ òye a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ yeye rẹ̀ àyè bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye tó ká tó bẹ̀rẹ̀ lákọ̀ọ́bà nífẹ̀ẹ́ o tó lu èmi kọ́ba nífẹ̀ẹ́ mo làákún ọba lónìí ṣẹ́ṣẹ́ fún àdìmúlà lọ́la àpàlàdó ènìyàn o ṣe bíbẹ níṣẹ́lẹ̀ àwọn yeye tó bí ọlọ́mọ ó yá jẹ́ kí n relé àwọn ọkọ rẹ̀ olówó orí rẹ̀ ìfẹ́ rẹ̀ ayọ̀ rẹ̀ oyè Wálé Òjó Ògbómọ̀ṣọ́ níṣẹ́lẹ̀ àwọn ọkọ rẹ̀ Ògbómọ̀ṣọ́ Ògbómọjúgun ọmọ afọgbọ́jà bí èṣù ọ̀dẹ̀rẹ̀ o Ògbómọ̀ṣọ́ àjílẹ̀tẹ̀ ibi tí wọ́n ti ń jẹ́ kàkà tó mú un kọyangan ògbóni mi o ògbóni ìran bàbá
títí ẹ̀. Oyè wálé òjò ọmọ àfọ̀gbọ́jà bí èṣù ọ̀dàrà. Bàbá yẹn àgbó lójú wọn àgbó lẹ́nu wọn. Wọn àgbó lágbó sàlẹ̀ ṣe o. Ògbóni mi ẹ dákun ẹ má fojú lọ ràn mí. Àlọ́ tó ní kò yí nìyí ọmọ àgbọ̀n yùn. Ọmọ Oníkòyí tí mo mọ̀ ó gbógun Ìkòyí tí mo mọ̀ pápá o. Àwọn Ìkòyí tí mo mọ̀ pépé èjì àwọn ní Ìkòyí abóníyẹ́kóyán. Àwọn ní Ìkòyí abálágbọ̀n gbàgbọ̀n. Àwọn ní Ìkòyí kọ́lékọ́lé kótó kọ́lé dé olè tí kọ́lé bàbá ẹ lọ. Ẹ̀sọ́ kò yá jídágẹ́ ẹ̀dùn àkàlà. Àṣàkẹ́ dákun máa gbọ́ dídùn ẹnu mi. Ayé òjò ṣe bíbẹ níṣẹ́ lé àwọn ọkọ rẹ̀. Ìláyà láwùrà bí òní jẹ́ kọ́kọ́ ó bó sọnù lẹ́yìn rẹ̀. Màmá Afọlásọyọ̀ òjò dákun mọ́ gbọ́ ò ní fojú sunkún ọmọ. Ìyá Olúwa tóbi òjò òní mọ̀ sáré ọmọ. Ìyá Oyin Kọ́sọ́lá òjò. Àṣàkẹ́ ojú tó fi wòran ìlú tó fi wòran rìnjò. Ó mà ní fojú òun sunkún òkúlà gbòòrò lọ lórí ọmọ lórí ọkọ̀ ìkònà oníkòwò oníkòkònà. Aláṣàkẹ́ mi Àbísọ́lá jọ tó wà o. Adániwálé ayé dákun jẹ́ kó kéré ọjà wá sínú ilé. Ọkọ ọba àdá ọba kò ní sá ọ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni ó ní sá ọ lọ́wọ́. Àbísọ́lá Ṣàkẹ́kọ̀ọ́ bá Dániwálé ayé dákun má jò fèyí sá ṣe mọ́ o. Má jò pàdé ọlọ́jọ́ o, má jò pàdé ọlọ́jọ́. Ẹlẹ́dàá rẹ̀ Àṣàkẹ́ ẹlẹ́dàá rẹ̀ má jò pàdé ọlọ́jọ́. Àbísọ́lá má jò fèyí sá ṣe mọ́, má jò fèyí sá ṣe mọ́.